Eje kama la lowo le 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 lowo le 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 ni aluko isaye eje kama lo eje kama lo eje kama lo eje kama la lowo le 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 lowo le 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 ni aluko isaye eje kama lo eje kama lo eje kama lo eje kama lo lowo le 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 lowo le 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 ni aluko isaye eje kama lo eje kama lo lowo le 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 eje kama lo lowo le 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 no ya malo le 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 ni anu ko isaye eje kama lo lowo le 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 no ya anu ko isaye eje Hey, I'm the Luku. I'm a lagba. I'm a kure. Then I'm the Weo. Luku to oh ya. Asi ko to oh ya. Kalo da wo lagori. Hey, asi ko to oh ya. Asi ko to oh ya. Kalo da wo lagori. Kai wale amade le miramu. Hey, jaja the Luku. I'm a lagba. I'm a kure. Yamu yamu. Hey, jaja the Luku. Oh ya, asigodo oh ya, kala da won lagbo enu. Kai wale amode le mi ramu, e daja teluku agba lagba ma kun yamu yamu, e daja torun pe. Asigodo oh ya. Oh ya, kala da won lagbo. E ejiwa wa nwa, eri mi sa o. Ejiwa wa nwa, eri mi sa o. Elimisa, ane tale orisa orisa abaja ni lu ni be o eti wa wa mi wa elimisa o elimisa o mo pa do se ko mo kun sorun omo oloko elebira ko no pa do se ko mo kun sorun omo oloko ni sa ara ulu ni be ni sa ara ulu ni be abai mo kun wa mama abai mo kun wa mama ga joba abai mo kun wa mama ga joba abai mo kun wa mama ga joba eh eji wa wa mi wa eyi mi sa eh o ni ja wa mi wa eyi mi sa eyi mi sa aba won so won fe gba o aba won so won fe gba ilu ada o eji wa wa mi wa eyi mi sa ane tale orisa orisa abaja ni lu mi be o eji wa wa mi wa eyi mi sa o ilebira ko na pa na se ko mo kun sorun omo oloko ilebira kaka kora mi o mamura rodo kara kora mi o mamura rodo mamura rodo ma be ye o fe gbera mamura rodo ma be ye o fe gbera e da re mi reti ati sun akan e da re mi reti ati sun akan apenu eti omi pani kese apenu eti omi pani kese kodun wa agbagba nbo pa ne imeba
lori yana o se odunwa godunwa agbagba nbo pa ne imefa lori yana o se o ara gbemo ara gbemo mamura rodo goramo mamura rodo mamura rodo ka ti be re la be re ti be wa la me wa ni ka ja wo ti bo wura la egun ki yo goramo mamura rodo ka ti be re la me re ti be wa la me wa ni ka ja wo ti bo wura la egun ki yo goramo mamura rodo be mamura rodo ma be be o fe gbe ra mamura rodo ma be be o fe gbe ada emi eti ya ti sun kan ada emi eti eh agbone eti omi korin kese agbone eti omi korin kese kodunwa agbagba nbo pade imefa tori yana o se o kodunwa agbagba nbo pade imefa tori yana o se o ara gbo mamura rodo ka ti bere la mere o ti be wo la me wo ni ka ja wo ti bo wura la gugu mamura rodo ka ti bere la mere ti be wo la me wo ni ka ja wo ti bo wura la gugu la gugu mamura rodo odara mamura rodo ma bere o mamura rodo ma bere o be eh ada emi eti ade na ada emi eti Kabesi oba alaye, ewa adura o.
adura abesi oba debote ajodun modun o aroko abesi oba alaye te wa adura o abesi oba alaye te wa adura o reni ba won ka wo modun o reni ba won ka wo modun o reni ba won fese ojole laye ni be reni ba won fese ojole laye ni be kabesi oba alaye o adura o kabesi oba alaye ta wa adura o kabesi odun odun kan wa dagba wa bo wa pe o kabesi eyi gbadun odun kan ni kabesi wa dagba wa bo wa pe o kabesi oba alaye ta wa adura o ni ba won reni ba won ka wo mo ro reni ba won fese ojole laye ni be reni ba won fese ojole laye ni be kabesi oba alaye ta wa adura alailua imo bayo na kankan pepe afohun o imo bayo imo bayo no kere ori ajabo imo bayo imo bayo lokankan pepe afohun o imo bayo no kere ori ajabo o dara de o ma tu se nji ori alailuwa kise oba ni kise wa de je ka je ba logun dodo nda wa o wa de je ka je ba logun awon omo ulu nbinu kise kise wa de je ka je ba logun dodo nda wa o wa de je ka je ba logun awon ara ulu nbinu odugu gbọpon kise kise wa de je ka je ba logun dodo nda wa o wa de je ka je ba logun awon ara ulu nbinu kije kije wa de je ka je ba logun dodo nda wa o wa de je ka je ba logun awon ara ulu nbinu oba tohun ti lisa won o fi gagbaga oba tohun ti lisa ju won fi gagbaga oba tohun ti lisa ju won fi gagbaga oba tohun ti lisa ju won fi gagbaga oba iyen mi fo omo olobinti oba iyen mi fo omo olobinti lisa juwa mi so buleti o lisa juwa mu bo bileto awon ba awon iyen mi owo owo abetele le si mo pa ko mo wo wa awon iyen mi de je ka je ba logun dodo nda wa o wa de je ka je ba logun awon ara ulu nbi ni eja kise kise wa de je ka je ba logun dodo nda wa o wa de je ka je ba logun awon ara ulu nbi ni oba tohun ti lisa ju won fi gagbaga oba tohun ti lisa ju won fi gagbaga oba iyen mi fo mo lo binti oba iyen mi fo mo lo binti lisa juwa mi fo buleti o lisa juwa mi fo buleti o awon baale awon yen bi owo owo abetele le si won fo ko mo wa kide kide wa de je ka je ba logun dodo nda wa o wa de je ka je ba logun awon ara ulu nbinu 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 ro wa pe lo todo lisa lisa le won ni wa kide kide wa de je ka je ba logun dodo nda wa o wa de je ka je ba logun awon ara ulu nbinu oba tohun ti lisa ju won fi gagbaga oba tohun ti lisa ju won fi gagbaga oba ilu lo binti oba iyen fu omo olobinti lisa juwa mu bo buleti o lisa juwa mu bo buleti o awon baale awon yen bi owo owo abetele le si won fo ko mo wo wa ile kije wa de je ka je ba logun dodo nda wa o wa de je ka je ba logun awon ara ulu nbinu wọn bí lo ni wọn gbé lọrọ kan lisa juwa tó ń lé wọn kíákíá kíjé kíjé wọn lè jẹ ká jẹ bá lógun dòdò ń dà wá wọn lè jẹ ká jẹ bá lógun ọ̀hún ará ìlú ń bínú bá lòun ti lisa tí wọn ń fi gbàgbàgà. kábíyèsí ìmọ̀ ń gbọ́ fa
Si mo ngbo fo won ti tale orisa bi won ma dije Ulu re na ba ko ni joye Ulu re na ba ko ni joye Omo esi mi da ye na sha community de de no Ulu re na ba ko ni joye Ilu re na ba ko ni joye Omo esi mi da ye na sha ni community de de no Won ti tale won ti la pe nwo Won ti tale won ti la pe nwo Won mi se gonda Oro wa ise dofo Won ti tale won ti la pe nwo Won ti tale won ti la pe nwo Oro mi ti gonda Oro wa ise dofo Ti mo ngbo bo won ti tale orisa mu e ma ti je nu won pe lo sada li ta ju wa jo hun le won kini gi e Ti mo ngbo bo won ti tale orisa mu e ma ti je nu won pe lo sada li ta ju wa jo hun le won su waju Ti mo ngbo bo won ti tale orisa mu e ma ti je Olorun yo ka ko ni joye Ilu e na ba ko ni joye Omo esi mi da da yan sha Community de de no Ilu e na ba ko ni joye Ilu e na ba ko ni joye Omo esi mi da yan sha Ni community de de no Won ti tale won ti la pe nwo Won ti tale won ti la pe nwo Won mi se gonta Ara wa ise jo wo Won ti tale won ti la pe nwo Won ti tale won ti la pe nwo Won mi se gonta Ara wa ise jo wo Ibo ngbo bo won ti tale orisa mu e ma ti je Ibo ngbo bo won ti tale orisa mu e ma ti je Bi wa ti se lu se o e ma ba le o e je ko ya ni o Bi wa ti se lu so e ma ba le o e je ko ya ni Bi wa ti se lu so Ọwẹ́ balẹ̀ o ẹ̀jẹ̀ kó yẹ̀ nù. Olóyè la mí purọ́ mọ́ ba lójú korojú. Olóyè la mú purọ́ mọ́ ba lójú korojú. Ẹ̀wẹ̀ balẹ̀ wọ́wọ́ lẹ́rọ́ jìnnà mí ìran. Ẹ̀wẹ̀ balẹ̀ wọ́wọ́ lẹ́rọ́ jìnnà mí ìran. Abẹ́rẹ́ balẹ̀ ìfọkólọ́ purọ́ mọ́ ba. Abẹ́rẹ́ balẹ̀ ìfọkólọ́ purọ́ mọ́ ba. Bí wọ́n ti ṣe lù sọ. Bi wa ti se lu se Ọwẹ́ balẹ̀ o ẹ̀jẹ̀ kó yẹ̀ nù. Ẹ̀jẹ̀ kó yẹ̀ nù àti balẹ̀ àtolóyè dédé mẹ́rin máa sá lọ. Bi wa ti se lu se Ọwẹ́ balẹ̀ o ẹ̀jẹ̀ kó yẹ̀ nù.